ṣe ìgbà tẹ́ tí wọ́n á sọ̀rọ̀ plug yìí sí kò jẹ́ kí n mọ̀ nǹkan tí wọ́n yẹn torí mo fẹ́ arrange kìíní ẹ̀kọ́ ni ẹ̀ mi ìfẹ́ gbé cupboard méjèèjì yẹn lórí ara wọn tí ó di eyín sí I want to separate them so orí àwọn méjèèjì máa lè tó kọ́ sí orí àwọn méjèèjì máa lè tó kọ́ sí and it's like I'm doing it today gbogbo àwọn kìíníkà yìí gbogbo sínú ilé ìfọ́ máa ṣe àṣẹ máa arrange ìwọ̀n tọ́jú wọn.
ti kọ́ náà yẹn. Ṣé ti kọ́ náà lẹ́fẹ̀ẹ́ ṣe yìí? Ele. Okay. Níbo? Ó wọ́n. Well, of course, something this time. Ẹ tún mú wá láti ibi iṣẹ́ ni. School. Ẹ ṣe bíbá. Ẹ ṣe bíbá. Ẹ fọwọ́ sí bíbá. Ẹ fọwọ́ sí ẹ wá. Ẹ dúró báyìí. Ẹ dúró ẹ wá báyìí. Ẹ fọwọ́.